Ki a ni pe laye na lo se je pe o pe to bayi sugbon laye ni gba ara wa ni asiko to po a ma se adura ibere opening prayer eni ti won ma fun wa ni adura ibere awon na ni alaji abi ke so pe mister ma je lo mister yoro nkan ma se ni bi lale ni alaji abdulaziz Maya Biko Alaji Abdulaziz Maya Biko for the opening prayer. Oh, and you ever me for one year at the way, Jemma Bino. Ever me for the one we want to be, and ever me for the one we want to be. Aji, Aji, a lot of fun. I want to feel like you are a lot, though. You know, you call it, you call it, you know. Chicken is good. Sure. So I love why. F for a knee opening prayer. One, two. Salu Alano Biri Kerim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل إبراهيم في العالمين حميد مجيد اجبي اللهم باتوبي اجي كاتوبي اللهم باتوبي لكوسي اجي كي اوادي لادي ẹyin ọlọrun balógun eriwo ya mo kọkọ ma dáhùn ọlọrun afa alubarika ẹsẹ subhanallah walhamdulillah wala ilaha illallah allahu akbar allahu akbar ولا حول ولا قوة إلا بالله العظيم سبحان الله إتوبا موي وي أدورا نيو ولا الحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العظيم أدوبي فو الله أبا لا أبا تشو بوا دي بلي كما شو أبا دليل لا يطلع فيا أدرا تني كواشي أدرا تتبع ريدي أنا أفا بومبي
awon pastor po nbi be lawon ti ibile na po nbi ohun na ni olohun wo mo lara ile ni to fi je ki gbo pe ju si bila yo ta fi asa alaja tan ti tori e se nkan leni olohun ba fun lemi gbo olohun ba ke won aba ke won e je ka ke la kodi jaku fun emi gbo fun alaja ni la fi fun alafia ina to ina kolo ma gbe won bori ota aje fi fati akabide lori auzu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim laqad jaa haqqu rasulun min anfusikum azizun alayhim wa anitu arizu alaykum bil mu'minina rafur rahim fa in tawala fa qul hasbi allah la ilaha illa huwa alayhim tawakkaltu wa huwa rabbul arshil azim bismillahir rahmanir rahim lila fi quraish عيلا فيهم رحلة الشتاء والصيف فليحمد رب هذا البيت الذي يتمم من جن ومن من حول بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر بسم الله الرحمن الرحيم إلا تنصروا فقد نصره الله إذ أخرج الذين كفروا زانيا سنين سموا في الغير إذ يقول صاحبي لا تحسن إن الله مؤمن فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا سفلا وكلمة الله بها العليا والعزيز الحكيم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين هلاو آمين كن فيكون آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بوغواكاني الله أكبر ani ejekani jazakallahu khaira moki ani ti mo fun wa ni adua ibere ewo won gbe nkan sara looto gbogbo n te fe lori olodum ba mi se fun yin eyi te fe laburu olodum ba fi sadanwo fun yin wa ma dhalika ala allahi bi aziz ina ataina bismillahir rahmanir rahim ina ataina kalkallah فصول لربك وانهار ان شانئك هو الابتر اي تي يو كان نينو پروگرام توري اوجو تي لو دي اي ما بينو سي وا اتو ما ما تورا فوريجي نا ني ما في اسكو اي ما في بي اني تو ما فو وا ني ويلكم ان داليت اوا نا ني ادي تي مولدو Bonawa. Hello. The welcome in dialect. Welcome. She wants to be by. Mba so pe mo ti ri won tele. Oga mi dada. Baba o. She ma dide. Saluwa nabi likari. Awon Yoruba bo won ni oro ka iya oba lara olohun iya obo. Be ba wori kini program yen. Oni kini kan ti a mo pe ni printers devil. My name is Adekunle Almiftao Adeite Kowe. Wọ́n wá ní kí n wá sọ gbogbo èdè tá a bá mọ̀ gbọ́ ká fi kí n káàbọ̀ sí ìhà yín. To our American brothers, the celebrant asked me to welcome you here. We are not late, we are just starting. In Africa, delay is fashionable sometimes. So let's just say we are fashionably late. So you are most welcome to this occasion. To our friends from the land of the king,
across the pond in England, innit? I've lost my British accent, but I will try. After everybody in London is a Yoruba man. You're most welcome. Our people from Dublin, Ireland, from every other part of Europe, you are most welcome. Eyinteti Nigeria wa kimbere lati ejigbo mekun won ma ni kinyin o won le ku ri o won ni ru daada bayi la mo bara wa se eyan to bi mo to mo pe odun mewa to pe medogun to pe ogun o pe ogbon o pe ogoji o tun pa adota o wa pe ogota se ko tope ni ah e ti su se ko tope ni e ba wi pe ru re la mo ri o eyi nko je ti eyin ara ejigbo eyin ara osogbo oroki osogbo oroki osogbo ilu aro mo ki yin tesho tesho o mo ki yin takitaki mo ki yin tologun tologun e kaabo si arin yi o eyin tosogbo eyin ti badan nle oluyole nbi o le gbe jare olohun eyin agbo sasa mosa agbo yaya moya ibadan na ni se bi o se gbe be se mo buro ni anti ri esin foju kan wo ilu baba wa barista ni okay tulu wa sabari o ma sa ruru waju ologun okay tulu wa ki ko mu asabari won ki ko ja to ba di jo ogun ero se pa sabari eyin ti badan e kaabo eyin ti wa ni iwo olodo oba omo ba tolumire iwo ti o nilekun ti o ni kokoro ewure eruwewe eruwewe eni won fi dele lode iwo amo kiyin e kaabo eyin omo elerin mo sa o ma bewe ladogba erin mo je omo sa je won ni kogun kogun ki o ma ko erin logun moja moja ki o mo se werin loja ẹni bá ń wẹ́rìn níta ẹgbẹ́ kówókun àtàwẹ́wẹ́ tí wọ́n fi ń jímọ lójú oorun kábíyèsí mo kí yín káàbọ̀ ẹ̀yin ti jẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká olóbì ìwọ́wọ́ ti riwọ́ ẹ̀yìn ọmọ olóbì ìwọ̀rọ̀kọ̀ ẹ̀bá ọ̀nà èyí ó bá fẹ́ tẹni áwọ̀ sẹ́rù ẹni èyí tí ò fẹ́ tẹni awọ ogbo ọmọ ẹranko burúkú a máa ro òun jẹ èmi ò ní kàgbà àjẹsà kí n mọjòbì tó gbó kákákáká orí ọláhun òkiri gbá ẹbọ ìjọ tá a rogun ní jẹsà dágbẹdú àkàlà ẹ káàbọ. ẹyin tọyọ maláàfin paragon ṣíabọlá olúkú ewu òdùpàṣẹkẹrẹ ọmọ àtibá ọyọ tí ń polówó kó wá gbowó ń kọwọ fà yí pé kó fo gbàálẹ àṣé kó lè bá àdìjà kó lè bá àdá pọn ni kọmọ bá aládéyẹmí kí wọn lè rí jẹmbẹ ni ẹyin tọyọ aláàfin ẹ káàbọ. ẹyin onífẹ̀ẹ́ abùrẹ́ ọmọ adádé owó rẹ mọ a kì í dúró kí wọn nífẹ̀ẹ́ ọ̀ọ́ni a kì í bẹ̀rẹ̀ kí wọn nífẹ̀ẹ́ òòyè làgbọ̀ ẹni bá dúró kí wọn nífẹ̀ẹ́ òòdáyé gónúgún ẹgbọra mọ ọgbẹ wọn láṣọ ìfẹ́ ló tà tètè dáyé ó fi gbàgbà lọ́wọ́ ará yòókù ojú ẹmu ni wọn fi mu mo wá kí wọn nífẹ̀ẹ́ mo làkún ọba ló ń lu ṣẹṣẹ fún bàǹtẹ́gbẹ́ ọrọ ní múlé onífẹ̀ẹ́ wù mí ẹbọ ojoojúmọ́ ní múlé bàbá yéṣu mi lọ ẹ káàbọ̀. ẹyin ti jẹ̀bú ọmọ alárẹ̀ ẹyin ọmọ agbórí òkè bòyìnbó ránṣẹ́ ẹyin ọmọ alówó lé kóyìnbó tó kówódé òyìnbó kówódé owó náà tún pọ̀ sí ọmọ aládìyẹ ògógó mọ̀gà adìyẹ bà lókun omi líle líle ara òrókùn ara òrá adìyẹ kábíyèsí ọba wa ò gbágbá gbátẹ̀wọlẹ̀ bàbá akéyí sọ̀rùn ẹ̀yin náà ẹ káàbọ̀ ibolókunlẹ̀ yorùbá tá a tí ì dé báyìí ẹ̀yin ọmọ èwí ládó èkìtì ẹ̀yin ọmọ èwí ládó èkìtì akíyàn èkìtì pọ̀ láti ìfàkì déjèrò dáramọkọ ìjèrò ẹwà mí ẹ káàbọ̀ dé aramọkọ dé ìkẹrẹ káàkiri gbogbo èkìtì akíyàn o ìbolókù tá a tí ì dé tá a tí kì í tá a tí kì í yà ẹsìn mi dé lọ rí o ẹ
sìnmi dé lọrin o wa ìlọrin àfọjá o ẹ sìnmi dé lọrin. Bí mo ṣe wá kí gbogbo yín mo fi kíkí special kan keyboard dá wa Adémọ́lá. Dèmódémọ́lá Dèmódémọ́lá. Ìkẹ́ni eréke ọmọ fi ń rẹ̀ fọṣọ níbi owó gbé ń so lórí igi. Kékeré ìjẹ̀bú owó, àgbà ìjẹ̀bú owó, ọmọdé ìjẹ̀bú owó, ìgbógbó ìjẹ̀bú pátápátá owó. Òrìṣà jẹ̀bú ẹ̀ o, òrìṣà jẹ̀bú ẹ̀, òrìṣà jẹ̀bú àgbẹ̀wà níjà o. Ayé lè òrìṣà jẹ̀bú àgbẹ̀wà níjà o. Ọba ń ta lónìí jẹ̀bú, a jẹ́ kí ilẹ̀ yìí sàn wá o. Ẹ káàbọ̀ sá. Tó mo kí yín o, gbogbo yín o, ẹ mọ̀ jẹ, ẹ mọ̀ mu, ẹ mọ̀ mi lẹ́ngbẹ̀. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, bóyá dúdú ni, bóyá funfun ni, ẹ tí ì mọ̀. Ọmọ Arabu, ìgbà tó gbé Ajé Àṣìṣì dìde lẹ́ẹ̀kan, mo fẹ́ kó o bá ń tún orin kan fún wọn. Lọ́jọ́ kan mò ń ṣeré lọ, mo ṣeré adálékọ. Ẹ̀jẹ̀ bá mi ṣáwọn látẹ̀wọ́ náà, ẹ bá mi ṣáwọn látẹ̀wọ́. Akọ́ṣẹ́ ni wọ́n ṣe. Ẹ rí i pé kò sí kan ní orí nílé ikú. Kí ni ó ń kó o sí? Eléyìí ń ṣe àkọ́ta òkìtì wọn. Wọ́n tún lè yí padà. Wọ́n ní mo gbàgbé Federal. Èyí wà gbó wà gbó. Èyí wà tọ́ wà tọ́. Èyí wà fù àpọ̀ ìpẹ́pẹ́ tó lókun. Amọ́ lọ́wọ́, amọ́ lẹ̀sẹ̀, amọ́ tìmọ̀tìmọ̀, tìmọ̀tìmọ̀ lè mọ́rí, tìmọ̀tìmọ̀ lálàmùn gámọ̀. Ojúwé máa ṣẹ́kì òréré, àgàyà alágàgbà wé máa ṣàbùtà, ọmọ wé máa ṣílọ láyà obìnrin dùgbẹ̀dùgbẹ̀. Oko ti kú, ilẹ̀ nítọ̀wà. Lèsí máa bọ́mọ olúkèrè ṣe dulẹ̀ bàbá ẹ̀ àtàwọ àtọ̀bẹ̀rẹ̀. Ó kọ̀ lálá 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 lóde tòṣùbó nítawọ bá yọjú tọ̀gẹ̀rẹ̀ akọ̀gẹ̀rẹ̀ lẹ́sẹ̀. Torí kurumọ́ àná ni àgàn ẹ̀ àná ni Adamu òrìṣà apanilágbọ̀n Èkó Akété ìlú ọgbọ́n. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i, wọ́n ti kẹ̀gbà. Ondo wọ́n ti kòndó. Ondo nílé Ekimo torí mẹ́ta lògùn mẹ́ta nìre. Ogún onílé Ajaja, ogún onílé Agbẹ̀jẹ̀, ogún gbẹ́nà gbẹ́nà Agbòjẹ igi. Ṣé mo débẹ̀? Kano. Tọ́ Anche. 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 Nzuwa Kano. Tọ́ Amúchẹ́ nínú Kano. Barika ń kude zuwa, yaya hanya, yaya alamara, yọwa. Yaya everything, yaya everything. Ká kó gbogbo ẹ̀ papọ̀. Celebrant ti ń bọ̀, wọ́n dẹ̀ fẹ́ kẹ́ bá wa yẹ̀ wọ́n sí. Ẹjọ́ ọmọ mọ̀ pé wọ́n ń jẹ lọ́wọ́ ọba dẹ̀ ló ń jẹ. Nǹkan ti ṣẹlẹ̀ lálẹ́ yìí. Tọ̀, kò sí wàhálà, ẹ ṣe jàre mọ́ mi. Ẹ ṣe ẹ̀rọ máa bá mi gbẹ́sẹ̀ yẹn. Ladies and gentlemen, ẹ jẹ́ ń fún yẹn it's about to go down. Ó máa ṣe kí ni ó máa go down. Ẹ ṣe mo dúpẹ́ o, ẹ ṣe mi o. Oh, hello, I am a
Mrs. Yusuf, where are you? Mrs. Yusuf, I wonder. Hey, I'm right here. Mrs. Oh, Mommy, baby, the motel queen. Errorama. Okay. Aha, I get him to announce him by. Oruko won ni yeye Ola Shola Yusuf e je ba mi sa won latewo se ki ma nbe check on mi ko need o te jeri shekere lomo bajo shekere lomo bajo shekere lomo bajo shekere lomo bajo Oye fun kadide kojo shekere Morani kadide kojo Iba ni won fo ni ju ere mi dola Adase ni hun ni iba won o gbodo ni Iba koda to da ti e lori epe Mori ba ori mi Iba ashe da to da ti e ni le pepe Iba ki tete da to da ti e lo furu jagado Egbe no la mori ba yeye mi Yeye mi to ko mi iba ti wi Yeye mi lo ko mi iba ti fo Oniwe pe gbajumo obirin Omo yeyan da rowo re kun ni ayeye Mansura tu o Ashabi edu o Oye funke o Oni lojo bi re Omo gbo ni lejiko Omo aropon lamu ti olugbede Nile awon baba ti e Oma dagba shiyan a dagba shiyan nle o mansuratu oma dagba shiyan adugo mansuratu o oma shiyan afoye re lekun nile awon baba ti e oma ma shiyan ma iwo lojoye ele baba re mansuratu Ẹgbọ́ mi ṣó lè ṣe accountant l'Amẹ́ríkà ká tó ṣe owó olówó kó tó so nígbà ọmọ aranjà létí ọ̀ya ewu ló bí ọ Mansuratu o gbọ́dọ̀ mẹ́mú
ogiyan lo wo odagba o gbodo mokuro igba to memu to mokuro laye kini gbago pe omorin loju ona si nle o omo lo sakan o sakan lejibo eyi ti sese fun re nwole ganre oma alade sese fun ninu irate ni mansuratu mo ni ninu irate ni oma alade sese fun baba yi ni sogbodile waso akitan doja mansuratu o ninu irate ni waso le dalenu si dibiti won tin te ni elewele omo won lejibo ori re o ni buru lai lai omo lo shaka o shaka eyi ti sese fun re nwole gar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  omo alade sese fun mo ni o ma dago jogo jo oni pe mo ba dupe o sha ogiyan e ma gbohun enu mi o sha ogiyan yi seka amo o le fi gungun mu oju eni ti n se bu yi amo wirin mo ki omo yin o nle o omo ori aya ori yo mi aya ori yo mi ti n je lawa gbogbo eyin ijebu ti n be nile yi eku orire ere ni re fe laya mo wa rele won nile ori yo mi ni ijebu ijebu ewe so omo alare eyin lo ma laago adilu dede nile oba eyin lo ma waju aloko ti sowo omo aloko ti sejugba leke omo ka fowo wa ka faye wa ka fa gbedebede owo wa ko nile seri nijebu eyin lo ma reye aroko nigba ta aroko to leye ba fo lo fo lo gbogbo ijebu ti n be nile je ma gbo mo ni won bi ore mansura nile idari agba egba malisa bi omo labe oluma egba gbajumo won si jalafe egba o eni lomo oloro ti kuro omo malisa bi agbogbo akala egba omo gbale lagbana egba omo osilekun gbale kunde eni lomo ase ti mu bi pokan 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 ẹgbà gbajúmọ wọn sí jalafẹ ẹgbà o mo fẹ kí wọn ní jẹsà níbi tí wọn ti bí ìyá rẹ àgbà gbogbo ẹyin ìjẹsà ti bẹ nílẹ yẹ pọ síbi ẹ wá náwó ọmọ rẹ mansuratu dára níwá ó tún rí ṣírí owó ná ẹyin ìjẹsà ìjẹsà gbódù á pàdádà ọmọ ẹlẹni àtẹ ká ọláṣẹ wọ ọmọ agbódó poro onímòye ọmọ ọsán wo náà da obì tó bá di lálẹ màmá náà tàtàrẹ ẹyin lọmọ olóbì ká jásòwò ẹnìjà mẹta ẹgbàá mẹta ẹnìjà mẹfà ẹgbàá mẹfà ẹni tó já mẹẹdínlógún lọdọ ló wà á múṣẹ ẹyẹ ìjẹsà wọn ò rí di sáná ṣe bí ilé ẹlẹrú ọwá tí múná roko èmi ò mọ bí àbẹ ní tirẹ gba ṣọdúndún nítorí mansuratu mi ọlọjọ bí ọjọ òní ìjẹsà gbódù á padà dùn ọmọ agbódó poro onímòye ìjẹsà ilé owó ogún mu haúsá okó wọn ti kánkán ogun tó mú ìjẹsà orí wọn kò ló bí láéláé ẹyin lọmọ olóbì wọwọ tiriwọ ìjẹsà ọmọ olóbì wọwọ tiriwọ èyí tó bá fẹ ni àwọ síkùn ẹni èyí tí ò fẹ ni àwọ síkùn ẹranko nítorí mansuratu mi
eyan ti be ni le yi e gbe ni abe gbe ni ori ti elu bu ba da ni omo re e gbe e ba mi paluda die na olojo ibi ohun se 60 to ba se 60 ta o se 70 to ba se 70 ta o se 80 to ba se e ma ba mi wi to ba se 80 ta o se 90 to ba se 90 ta o se 100 to ba se 100 ta o se 120 to ba wa se 120 ta ore mi atata lo sese o sese wa bere a lo sese wa bere aye lo sese wa bere a asabi o lo sese wa bere aye lo sese wa bere baba je 120 da ore mi atata lo sese o lo sese wa bere aye abo mi re e mo pe rabo mi ari ni abere ari ni abere eni olu mi ni lo bi mi la ma asake di re ni mo bu lowo mi dagba ile to ba wo mo ti o ba ku billion gba moto ara fun emi re o olo tu yoruba gbode emi ni omo we ma sha ti won pe ni yeye asa e se wa dupe e ba mi sa won latewo e ba mi fun won latewo e je ba mi fun won latewo e se adupe èyí tí a ti torí ẹ̀ wá bílé ní gangan. mo ná tiẹ̀ fi kéèkì náà sí náà mi ò máa rí kéèkì látàárọ̀ àbá ṣé mo ti dà fín ni. mi ò mọ̀ pé alájà náà ló tó ṣe báàlà ẹ fẹ́ kéékèèké lè báyìí a ti ń ké I'm excited. So women,
My children are children in the same elementary school. I have also been studying together, and ever since then, we have been new friends. Gradually, as the friends continue, to be between myself and her and the children, and next time I'm graduated, to prepare the fathers of the house. And when the fathers join into this friendship, then the friendship became family, and it was saved. Mrs. Aisha Awa is a very caring person. She is loving. She is famous. She is talented. She is an accountant, a true businesswoman. She is a genuine lady. And she is sophisticated. She is general beyond any bar. And when people look at her, you think she is gentle. She is gentle both in the house and the way, but she has a way. It's because we've been trying for a long time. So I know what I'm talking about. She is well equipped, very knowledgeable. And she is the woman you can rely on, you can talk to at any time. For example, when myself and I don't talk for 3 days, it's like my mom's room for a day. She won't want to have to put it for each other to ask what is the time is going on. I want that for you. I'm going to have to say, but for only 3 days, I'm so sorry. And then, not many things we do together with the children, with the husband, many celebrations, private celebrations that we are going to call it our family, for us to families, and we are into dancing all the time, whether that's in the basement or in the kitchen, when the men are busy talking about politics or business. So, it has been a long journey, and you know, I thank God for everything so far, and I wish you many, many, many happy returns with goodness, with prosperity, and this birthday. Thank you.
Mo gbo mo ba mo ge mo te te ko mo ni mo fa lohun mo te
Oh, my God.
Thank you.
Don't go to the road.
Come on.
I'm
I'm gonna go to the hospital.
Oh,
I thank you.
I'm gonna go get some more.
Oh,
Oh,
I
We're born in the sea, I'm running to Sonny Okosu.
Sonny Wilkerson, worldwide musician. Let's all Kosun mi ko ni ko ko ko. Ma fera le ma me tali de lorillo